بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Là, c'est du dieu qui a vu ça, je crois, chez nous. Afin de télé ici, ou à du fond, au point de temps, on connaît Jack Mad, au paillé de groupe, au point de temps, oui. Et oui, bien, je m'en vais tout soit dit. Beaucoup de vidéos, là, il paye. Autre tobu, demain, nous sommes touchés. Mais nous avons un retour sur vos opportunités. Et il y a quand vous faites mon dalle, mais l'on est bien, il m'a mis en bien. Et mais, après, il m'a mis en route du fond, il y a des gars. Bien, il y a une tire à tout le monde. توجيه الدعوة والدعاء تي شيخ آدم رحمه الله تعالى ترى نا وشي ني 1978 وان قوسي بي أغسط 1978 اي نبي جلي كي وانو ترى بي تو تما سيبي ني 1978 سي نبا يتاباشي انتو تلي ني أغوجي أدون تو ينو لا كوكو ninu nkan ti mo fe be lo dakimolu ni wipe ni o so wipe ni awon salafia te sin wi yi de ba le pe ni bi 90 la won to gbo bi 1990 la won to gbo very good se wo lo wa nparo ni abi sheikh adam rahimahullah ninu page eleke ejo nbi sheikh adam so nbe wipe ni laysa min al islam fi shay بل هو أقرب إلى الضلال منه إلى البداية وإلى الشرك منه إلى التوحيد وإلى البدع منها إلى السنة لأن هؤلاء الدعاة المبعوثين الذين يسمون أنفسهم بالسلفيين يأخذون الناس بالشدة والعنف والتضليل والتكفير في بعض الأنحاء سو لا يبقى نسي سلفية دادي مال وانتو ديكوي عوانتي وانبرا واني سلفيني سو أوتما سيكويني أقولوك وانكاتي مدير مركز àtentant date mode attend bien bien tout monde sont dédé nkan ti sha adam ti ko ti pe ti pe lati 1978 o nu pa ran ka saye leti leni to iwo ni ko ko salafi yari afi 1990 boya ntori wi pe ni iwoye ye kuru ka so be abi ntori wi pe ni aimo joko katira tore mi mo tele tele na pe ijoko ala sara tu ojo ra won parenting katira ma gbeja jeje bo se gbeja si ma bere omi sunday sunday to mo bere mo da soro opin won katira bi kankan tori olohun ai mo kan le to fin soro yi sharam na ko tira ni 1978 ni won ti po won de soro salafia ni page 8 nbi la koko ni page 8 si 9 pada won ma so wi pe ni awon ulama ti won da fa larubawa min ash-shawafi no tan tele mata imam shafi wal hanabila atan tan tele mana ji mata bi imam ahmad ibn hanbal as-salafiyin ti won de salafi mo gbo ogun ti pari o won wa lawon ta won wi yi awon sanfani mimo lara won very good ta bara nfani mimo kan ti won na masala se adam o se dede nkan ta won na so fun ra pa won sanfani lara kini o ara awon afa saudi ti won je salafi won ni pe ni fa asati dati awon afa mi ni won mo gbo o alladhina tathaqaftu bihim athaqafa imolaju ara won ni mo ti ko takofa wo aleti kashafati lisama an wajihi e to si gaga ko loju mi ase pe sadam na wa nu okunkun awon afa sarafi ni won si gaga ko loju won awon ni won so ke se mi o je ma kanzo wa azalat alujmata an lisani ima so larba wa mo yoba larba yoba be loto bi awon odo raba lateri ka ku olumogun eh oni ayinu le hirisi oloju koko oni ayinu sara oloju kokoro àwọn larubawa bá ní wọn ní pé àwọn àáfàá sáré fínà ṣèkínú anágbèkó ní ẹnu àwọn sọlá fàlàyé sáàrùn ní ilẹ̀ ìrìfàánù jẹmíìlì àfi kí n yà píríṣẹ́ẹ̀tì dáadáa iná nìkan tó yẹ mí jackman tó ọba ń tẹ̀lé ṣé wàdàmù dáadáa ìtọ́ yẹ̀wọ̀ náà ni pé ní táfà gbogbo ọtọ́ ṣé wàdàmù tó bá ti yà píríṣẹ́ẹ̀tì dáadáa yìí ẹ̀yin náà máa píríṣẹ́ẹ̀tì kò tí tán o tààrà mú bẹ́ẹ̀ yẹn tá a bá tún wá lọ sí page 103 nínú december ti ra yìí náà la ṣe wà àti kú bẹ́ẹ̀ ṣé adamu sọ nbẹ̀lẹ̀ kan sí pé ní azukuru aláṣẹ bíi lè mi sáré mo fẹ́ sàpèjúwe ni o ani kuntu na ṣáàtù aláìnáwó emina azukari sofiya nígbà táwọn bẹ̀rẹ̀ nu ayé àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àṣíkiri àwọn onísúfi which is normal àwọn ò bú wọn pé wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ àwọn ò sì ní bú wọn alẹ́tì adrọ́tù aléìhà wà lídìí wà sàtì dàtì ntí mo bá òbí mi bàbá mi àtàwọn àfá mi lórí ẹnìyẹn ṣé adamu sọ tọ wà kúntù ajidu fi àtọm àníńnàtà wàlìyẹkì ìfọkànbalẹ àmọdájú wọn làwọn ọmọ rí wàárọ rúùyà sọdíkọtà mín àtàríà.
awon alawo dodo awon mo la latara awon askaru won yi won owo ri pa askaru yi lo ko alejan nunu ibe ko la nlo won owo ri pa awon askaru yi nta ni bi lo ta ba ni bi ko lo so elekeji nbe ni pe ni won fe mo se bina wu lori ala ti won bala waruku ya loda on to ba gbe sin ye ati nta ni bi mo so won mo lilisti inas won mo fin na ju nu won se igbe esin le lori ibe ni ko la nlo awo fe se na kiri su adamu a kan so die die be ni on wa ni pe wala ma taraktuha nigbati mo wa file inda ta silil ilmi nigbati mo nimo egbo nigbati mo nimo mo file a se pe ni asaye asakullah alazim ala fe mo soro kuko tori olohun a se mo so nkan ta fe mo wi won na gba bayi ni so won na mo tu mo fi ligap yen a se pe ngbata won se ni iman ni fi to nigbati ma wa to ta won se kini o ta won wa file watisali bil madhhab salafi se adamu ni awon wa connect mo ilana awon salafi ya subhanallah iwo si ni pe 1990 le to mo gbo nkan te pe salafi tira yi si ni 1978 ni won ko which is 20 years sigba ti won so abi ju be lo gbe pelu tori pe ko tori pe won ko tira jade ko tori pe won edit ko tori pe won gbe jade lo di tira bayi before 1978 ni won ti ko tira an wa la an para ku nbe o an para ku jo salafi gba ta won mo lala mo ibi won ko la wa nlo dede nkan ti mo kan fe so ni pe ni te ba fe mo soro oda ko se wi pe ni idha kultum fa'dilu te ban so re mo se dede o idha kultum fa'dilu te ban so re mo se dede o oda kuko gan ka mo ran ti pe a pada si wojo olon lojo kan wo du wi pe e salafiya won o si bere bayi nisin bi 1990 on mo paro be mo se adamu ni won ko tira yi ni 1978 won de soro salafiya sibe won la won na se ri awon ku nbe olon lo mo to se won ti won eku o àmọ́ nítorí pé àwọn ọ̀la la mọ́ àwọn fi kú ń bẹ̀ àwọn ò ṣe kí ni àwọn ọ̀la la mọ́ ibi wọn kọ́ làwọn ń lọ èmi kàn fẹ́ kú òdà sí ọlọ́nu padà pé jẹ́jẹ́ rẹ bó ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀ àsàlátútọ́ ọmọ ṣe máa lọ ṣe sórí ọ̀rọ̀ àkàtìrà sọ̀rọ̀ ọmọ mọ́ dá sí i wọn ló ṣe pé tó bá ń sọ̀rọ̀ ọkàn mọ́ sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ náà kàn parọ́ ọmọ wí pé ọmọ ṣe pé ni omi bí àwọn kìrìsẹ́nì tó mọ rìkúẹ́sì fún ká mọ gbéwájú ọmọ báwọn yà sí mi mọ́ gbà á ọlọ́run bọ̀ wá bí ọ lè lórí wáyé pé dédé bá níbi ti ṣe náà wọ́n mọ̀ kọ́ntínú bẹ́ẹ̀ kẹ́ni pé sọ adamu náà bá ṣe rú ẹ̀ wọ́n mọ̀ kọ́ntínú bẹ́ẹ̀ táwọn bá ti wá ṣe òkú òkú ọlọ́run àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ìmọ̀ ọ̀rọ̀ kákàtírà mọ́ dá sí mọ́ dédé ta fẹ́ sọ náà nù ni gbogbo tó bá létí ìgbọ́rọ̀ rẹ kọ́gbọ́n ta wí i pé ṣe jákèmọ́lù ní parọ́ ni àbí ṣe adamu haza wasalamu alaykum wa rahmatullahi wa barakatuh.